years ago, 2 years ago exactly actually. Mo announce fún yín wípé wàhálà tí àwọn ọmọ kan bẹ̀rẹ̀ wípé ẹ̀yin Yorùbá self-determination organizations ṣe máa join ìkọ̀kẹ́ kankan papọ̀ àbí whatever, find some way to work together. Àwọn ọmọ wọ̀nyí wọ́n pera wọn ní GH, mo rò pé that means group of age. Young woman kan tó ń pè ní olórí ẹ̀ tó ń leader wọn. Then there was a young man called Ayode Mola, ló ń ṣe chairman meeting wọn all the time. Ó pẹ́ kí n tó gbọ́ pé wọ́n ń pè meeting wọn lọ. Ọ̀dùn nígbà tí mo wá gbọ́ pé ẹ̀ka lára àwọn tó ń lọ síbẹ̀, ọba lára, just a minute bẹ́ẹ̀ mo kàn fẹ́ something about my phone here. Bíọ́lá. Fóònù yìí ti fẹ́ kí n tó kàn. Kí ló ń pẹ̀ wá? Mo power bank wá. So wọ́n ti ń ṣe pàdé yẹn, ó ti ṣe díẹ̀. Ìkan lára àwọn àgbààgbà tó ń lọ sí pàdé yẹn ló sọ fún mi pé bàbá a máa ń ṣe ìpàdé kan ojoojúmọ́ ládẹ ń dárúkọ níbẹ̀, ó máa yẹ kẹ́ wà. Mo wá lọ and for a start kò mi ò rí much nǹkan tó ń ṣe yóò dẹ̀ lè ní fò. Nǹkan tó ń ṣe yóò lè ní fò fún wa because people from many organizations were present. If any group of young people, bàbá lè kó gbogbo wa ìpapọ̀ bí eléyìí á dẹ̀ dá o, bàbá lè make something out of it. So I stayed put. I started to attend their meetings regularly. And àwọn kan propose wípé ẹ jẹ́ ká dissolve gbogbo organization. Join ẹ̀kọ́ ká ṣe kan gbogbo ìyẹn pọ̀ sí ìgbóná lọ rẹpẹtẹ ó pẹ̀ ká kò suppress ìgbóná náà kò sẹ́ni tó fẹ́ dissolve organization wọn. But by and by, God led us to a solution. We don't need to dissolve our organization. That will take too much trouble. Nyela mama bàjá for a long time to come. Nǹkan tá a need láti ṣe is to create a collaborative body. A body tí gbogbo wa ti lè máa meet, tá a lè collaborate, tá a lè máa provide leadership for the self-determination struggle. There is a little bit of the story me tí o palatable tí mo fẹ́ sọ. Ṣé ẹ rí lára àwọn leader tó ti ń lọ ọbẹ̀ yẹn kì í ṣe interest pé kó ṣe dáadáa náà fi ń lọ ọbẹ̀. Wọ́n gbọ́ pé ó ń ṣẹlẹ̀ iṣẹ́ tiwọn ní Nàìjíríà nílẹ̀ Yorùbá ni pé nǹkan tí Yorùbá bá ń ṣe tó bá dàbí pé ó fẹ́ kó wọn jáde kúrò ní Nàìjíríà káwọn tètè parẹ́, wọ́n tètè pamọ́lẹ̀. Iṣẹ́ tiwọn nìyẹn. But nígbà tí wọ́n rí i pé wíwá mi síbẹ̀ ò ṣe kò jẹ́ kí organizations will continue to exist, but all of them will work together in a body called Yoruba Self-Determination Movement. Ara nǹkan tí a dẹ̀ máa ṣe ni pé gbogbo wa enter into a gentleman's agreement pé ní màmá bínú síra, ní màmá búra wa, ní màmá lálàṣẹ ara wa. All the representatives of all the organizations can meet. And that council will set up an executive body. Deola, I'm sorry, I've been holding meetings all day. I think this is my 8th meeting today. Our executive body, executive committee, to mama serve the interest of that general council. Gbogbo wa mama meet in council. Every organization represented by 2 members. So, Yoruba Self-Determination
movement done. So ó wá yà mí lẹ́nu pé ìkan lára àwọn tó wà ní meeting yẹn tábàjọ ń ṣèpàdé yẹn Joint Chief Tọ́lá Adéníyì, who was in the meeting long before I began to attend. Tó máa wá tó máa wọṣọ bí òun pé òun ni ọba gbogbo wa. Sípàdé wọ̀nyẹn. Tó jẹ́ pé ńgbà tó rí pé ó bẹ̀rẹ̀ sí make sense. Pé ìpàdé yẹn bẹ̀rẹ̀ sí make sense. Ó dàbí pé we could make some. And now he has the audacity or the treasury to come before the Yoruba people and say, YSDM among us who are working for Nigeria, they will say that Yoruba leaders, they will come into what you are doing, but what they want to come and do there is to destroy it. Once it became clear that they will not be able to destroy what these G8 boys and girls were doing, he withdrew. And now he has the temerity to come before the world and say, Yoruba self-determination movement. Yoruba self-determination movement. He was in the meetings that created that body from the beginning. And he used to come there with a great deal of fanfare to create the impression that he was a leader. He's no Yoruba leader. He's just a traitor. I am not afraid to say that. So, YSDM started. But after 2 years, a lot of complaints, a lot of proposals arose for improvement of our YSDM. I myself wrote most of those proposals. To look at my notice our weaknesses come. Ekene, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà àwọn organization although I announce many organizations will work. So, and I said, now, after these 2 years period, during which we are doing a review, we must go out with love and respect and go and invite all the organizations to come in. We need it. We need it. This is the best thing really that the Yoruba people have produced in this self-determination struggle. There have been many big organizations, but the Leokinshi organization is a leadership collaborative system movement. And that is what makes it such a powerful and beautiful thing. So, ẹ jẹ́ ká lọ bẹ̀ àwọn organization tí ò bá tí wà pé kán jọ kán wá join. Ẹ jẹ́ ká go to them with love and respect and explain to them how important this is. That's number one. So our officers who are revamping. We want to revamp YSDM. That's their language. A beautiful word, revamp. Secretary General, Abi Vice Chairman, lo create the word revamp. So the first thing then is to bring all the other organizations to in. Because somehow, in spite of all the entreaties and appeals, 2 years ago, there was some organization too. So this time around, go and beg them to come. The Yoruba nation needs them in this body, the self-determination body. That's why. The second thing is that meeting Yoruba self-determination movement, YSDM Council, where 2 representatives of each organization is present. And you discover that most of the organizations still getting member are diaspora-based organizations, which then created the impression wípé YSDM is a diaspora affair. But it is not a diaspora affair. It was not designed to be a diaspora affair. So we need to take steps now to establish YSDM firmly in the homeland. And the proposals came for how to do it.
and now they're working at it. Then there were some other efforts that had developed along the way. For instance, one of our bright young men, Dr. Okebionu, came forward with the idea of, Bàbá Ìtìníṣẹ́jú, all the time he's working. He could break down. The write-up is there, it's all written down. Relieve Bàbá idea. So his own idea was to create what he called CPMO. That is a body for carrying out proposals that come before Bàbá. Because you cannot stop that. Every child who is sitting down in the corner of Australia designing something for the Yoruba nation, Bàbá ló ń gbé. Àwọn kan kóra jọ wọ́n ní a lè ṣe oko in a particular way, can succeed with it, ọ̀dọ̀ Bàbá náà náà gbé. Àwọn kan sọ pé ó yẹ ká dá báǹkì sílẹ̀ ká bàa lè ní ready for our new country, ká bàa dẹ̀ lè rówó máa ṣe struggle Bàbá yìí. Ọ̀dọ̀ Bàbá náà náà gbé bọ̀. Àwọn kan ní ó yẹ ká bẹ̀ sí ṣe something about our education, ọ̀dọ̀ Bàbá náà gbé bọ̀. So a body that will help him. And so he put together this idea of CPMO. But then it was obvious immediately. CPMO was see itself as something different from YSDM. And that was creating a lot of anger. So one of the proposals for the revamping, and that proposal came from me, was that we must now properly incorporate CPMO into YSDM in the new structure. And that was accepted, and that is being done now. So we are improving the structure. In a week or two, Lágbára Ọlọ́run, I'm hurrying the people who are doing it. The young men have created a committee, and that committee has reported, and different segments of our population are handling the different sections and so on. So in a week or two, we should have the revamped YSDM with all its officers in place. And it will include the following. One, in every country, Nigeria, United States, United Kingdom, Germany, whatever, there will be the YSDM of that country. Actually, our Sonny Bata decided it 2 years ago, but it was not properly stated how this could be achieved. So we now take it up, how it can be achieved. All the organizations, all the self-determination organizations in a country will meet together and create the YSDM of that country. So there will be a YSDM of every state in Yoruba land, and ultimately a YSDM of Yoruba land. And so on. That's the structure that is being pursued. The idea is a total representative body that is yet collaborative. We are not dissolving any manner. And àwọn kìnnì kan tá a ṣe ń gbà yẹn mi ò tiẹ̀ mọ̀ bá ṣe arrive at it náà gan pé there will be a committee in charge of X, there will be another committee in charge of Y, and so on and so forth. One in charge of security, one in charge of finance, one in charge of agriculture, one in charge of and so on.
committee the committees, in my judgment, I don't criticize people. I'm looking at systems. In my view, that committee system has not proved to be very useful. And I have said, governments don't operate like that. You are elected premier of a country, a prime minister of a country, and you set up a committee for agriculture, a committee for finance, a committee for education. Nobody does that. You appoint a secretary or minister for each and charge them with the responsibility and hold them responsible for their ministries. That's the way to get government going. So that is what our boys are now putting together. It's a whole package of revamping. And when we are through with this, YSDM will be a true leadership body for the Yoruba nation. That is about YSDM. And I'm happy that it is coming. The revamping is coming. There have been people who have criticized the former vice chairman. They may have criticized anybody. We gave him a body to run. He tried to run it the way he understood, but many areas of it were not clear. Gbogbo àwọn area tí ó clear ń gbà wọ́n yẹn là ń clear báyìí, la fẹ́ clear báyìí. So bó ṣe jẹ́ nìyẹn. We are on the way to a beautiful body that will represent the interests of our nation. And may I just say, why are people talking like that? Because one will create another body. Why are people talking like that? YSDM has been the body. YSDM. Gbogbo letter attack causing governments of the world. Gbogbo letter attack causing United Nations. YSDM letterhead in Gbogbo Ewa. So it has been very useful. And I believe that we will soon make it a lot more useful. Thank you very much. Thank you. So, ẹ ṣeun gan ni bàbá wa. Ohun rẹ ti gbọ́ láti bàbá wa Professor Adébánjí Akíntóyè. Wọ́n ti bá àwọn ọmọ Yorùbá, wọ́n ti bá wa sọ̀rọ̀, wọ́n sì ti sọ ibi tí wọ́n lọ. Kódà wọ́n tún mọ̀rúkọ àwọn tí wọ́n jẹ́ bí alábọ̀dé fún ìran Yorùbá tí wọ́n ti mẹ́sàn kọ bàbá wa Chief Tọ́lá Adéníyì. Wọ́n bá wa dúró láàrin ìṣẹ́jú méjì kí torí pé Yorùbá wọ́n ní àgbà kí wà lọ́jà kí orí ọmọ tuntun kí ó wọ́. Afẹ́kẹ́ bá wa dúró tún ní ọ̀rọ̀ míì léyìí tí afẹ́kẹ́ bá wa dá sí àmọ́ pé àsọfín tẹ́lẹ̀ tún afẹ́kẹ́ bá wa dá sọ̀rọ̀ yìí torí pé ìsíwò ìwòrìwò ohun tí gbogbo wa bá dìjọ wò báyìí àwọn àgbàlagbà wọn ní gbígbó báyìí wọn ní òun náà ni máa ń gún ṣe gẹ̀nàbá. Ní báyìí máa tara kàṣà lọ sí ọ̀dọ̀ bàbá wa wòlíì àìríre Gegeoju. Bàbá Gegeoju, ẹ káàbọ̀ sí orí ètò wa fún títò yín. Bàbá Gegeoju, ẹ ṣeun. Ẹ jẹ́ kí a rí ojú yín torí tọ́lọ́run. Ẹ jẹ́ kí a rí ojú yín. Bàbá Gegeoju ni a fi ẹ̀sùn kàn torí máa sọ pé àwa mídíà a fi ẹ̀sùn kàn wọ́n. Lélẹ̀ tí bàbá yìí sì sọ wípé ẹ̀sùn ká fi kàn àwọn wọ́n ní kò rí bẹ́ẹ̀. A sì wò pé tọ̀ bí Yorùbá wọ́n ní tí a bá fi ẹ̀sùn kan àgbàlagbà a fi ẹ̀sùn kan torí pé a fẹ́ bà wọ́n lórúkọ jẹ́, a fi ẹ̀sùn kan torí pé a rí wọn gẹ́gẹ́ bí aṣáájú nínú jàǹgbara yìí tí a bá sì rí ní ti ń ṣẹlẹ̀ tí àti tètè rí ju wọn tá a bá rí ọ̀nà tá a lè gbà ó náà ni pé kí a sọ wípé bàbá nǹkan báyìí la rí pẹ̀lú wọn.
a rí àwọn kan pẹ̀lú bàbá tí a sì fi ẹ̀sùn ẹ̀ kàn wọ́n ìyẹn nígbà pé a rí wípé wọ́n ò bá wa ṣe Yorùbá ìtọkàntọkàn a rí pé kì í ṣe àwọn gan ṣùgbọ́n àwọn tó ń bẹ nínú ẹgbẹ́ tí wọ́n dá sílẹ̀ pẹ̀lú àwọn ẹ̀rí tá a ní lọ́wọ́ a rí pé àwọn wọ̀nyí ní epo ẹ̀dá ọ̀dádá ti ń dálẹ̀ nítorí wípé ọ̀tọ̀ ní tẹ̀ kan orí kódà bí owó bá múni lẹ́sẹ̀ a mọ àfẹ́ torí olùmọ̀ sọ wípé kì í ṣe gbogbo adarí nìkan níṣẹ́ tí wọ́n bú adarí o ọmọ ẹ̀yìn a máa ṣẹ̀ wọ́n a sì máa bi adarí léèrè ẹ̀ṣẹ̀ tọ́mọ ẹ̀yìn bá ṣẹ̀ ẹ̀ṣẹ̀ táwọn tó wà ní ẹgbẹ́ yín ṣẹ̀ náà bí yín tá a sì fẹ́ gbọ́ àlàyé torí pé a rí wípé àwọn ẹgbẹ́ yín yìí wọ́n ń kó àwọn tó wà nínú ẹgbẹ́ ọ̀hún lọ sí ẹgbẹ́ míì èyí tó tako YSDM tí wọ́n sì ń sọ mẹ́rin pé YSDM ti kú pé kò lè jí àwọn sọ pé igbá ni wọ́n ń pa ẹnìkan ò kì í pàwò torí pé YSDM tẹ̀ ń wò yìí ó ti rí eku kété ó ti rí àrùn kété ó dorí ọ̀tá tí ìfẹ́ ká lásọ lára ó dorí jagunjagun tí gbèjà tí tún kọ́ mẹ́ lẹ́yìn gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́rọ̀ YSDM ló ṣe jẹ́ lóòótọ́ àbọ̀ gbangba láti lè sọ ohun tí ẹ mọ̀ àti ń tẹ́ mọ̀ nípa ẹ̀ tá a bá wá gbọ́ tí èyí ni yóò wá sọ táwa náà ṣe ní gbangba torí pé kò ní dáa fún ìran Yorùbá kan kó gba sọ lára ìyan Yorùbá ẹ̀ ní gbangba kó mọ̀ wá tún lè dáàbò gbangba mọ́ Tọ́lá Adéníyì yìí wọ́n ní ẹ̀ máa wọn ṣẹgbẹ́ ẹ̀ sì mọ́ bàbá yìí ọ̀tá àgbọ̀n ọlọ́ta Yorùbá ọ̀rẹ́ Yorùbá náà ni wọ́n kúrò ń bẹ̀ wọ́n ń kó wọn lọ sínú ẹgbẹ́ míì èyí tó ń tako ìjàngbara Yorùbá tá à ń ṣe yìí ó jẹ́ èkejì ẹ̀kẹta sì rèé wọ́n ní ẹ̀yin àti onítìrí ẹ̀ sì ń ṣe àjọṣepọ̀ ó jẹ́ ẹ̀sùn ẹ̀kẹta ẹ̀sùn ẹ̀kẹrin wọ́n ní àwọn òwò ọjọ́ fi sí ọ̀dọ̀ bàbá Akíntóyè ni àbọ̀dọ̀ onítìrí torí pé wọ́n ní àdá ní máa ń lójú kan ọ̀bẹ ní máa ń sojú méjì àwọn nǹkan wọ̀nyí la fẹ́ kẹ́ bá wa sọ fún àwọn ọmọ Yorùbá ká lè mọ ibi tí à ń lọ ká sì lè mọ ibi tí a dojú ọ̀rọ̀ kọ pé lágbájá yìí ó máa ń ṣe nǹkan báyìí ẹ̀tọ́ ni fún ẹni tá a fẹ̀sùn kàn kó ní ọ̀rẹ́ mi kò rí bẹ́ẹ̀ báyìí kàsá báyìí káwòdì báyìí ní túnṣekú báyìí ní ọ̀bẹ ṣe bẹ́ bàbá mo fi ilé lẹ̀ fún yín mọ gbogbo ẹ̀sùn ilẹ̀ lẹ́yìn tí mo ní kọ̀rọ̀ ẹ bá wa ṣàlàyé bó ṣe jẹ́ ní gbangba ẹ ṣe púpọ̀. ẹ ṣeun mo kí gbogbo hello. à ń gbọ́ yín sà. bàbá ẹ má sọ̀rọ̀ ẹ lọ. mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko níbi gbogbo tí a wà tá a ti ń sáré pé ká bọ́ kúrò lóko ẹrú mo gbàdúrà pé lágbára Ọlọ́run a ó kúrò lóko ẹrú Ọlọ́run á sì mú wa kúrò ṣé ẹ gbọ́ mi. à ń gbọ́ dáadáa. à ń gbọ́ yín. torí mi ò rí mọ́ ni mo ṣe. ẹ tan kámẹ́rà yín ni sà ẹ tan kámẹ́rà yín ni ẹ tan kámẹ́rà ẹ ti mú kámẹ́rà ni sà ẹ tan kámẹ́rà yín náà fẹ́ rojú yín sà. èmi náà ò rí ibi tí wọ́n ti ń tàn náà ní jẹ́ mọ̀ pé arúgbó ni mí. ẹ wo bí tẹ́ bá wo bí ìsàlẹ̀ ẹ rí ọ̀rọ̀ níbi tí wọ́n kọ ẹ rí níbi tí wọ́n kọ máìkì àti kámẹ́rà sí níbi ìsàlẹ̀ fóun yẹn rí bẹ́ẹ̀ níbi ìsàlẹ̀ fóun yín ẹ rí bí máìkì báyìí ó dàbí kámẹ́rà báyìí ẹ fọwọ́ tẹ̀ lójú ìsàlẹ̀ fóun yín ẹ rí kí ni ẹbí kámẹ́rà báyìí níbi ìsàlẹ̀ fóun yín ẹ rí ibi kámẹ́rà báyìí ni. àwọn ti update síbẹ̀ àbí jẹ́ ẹ̀rọ. ṣe rí olólá ṣe ẹ rí kí ni kan bí máìkì sà ẹ rí kí ni kan bí máìkì ẹ wá wọ ẹ rí tó wà níbi kámẹ́rà ẹ rí pé rẹ́ẹ̀dì kan cross ẹ kàn fọwọ́ tẹ̀ lójú rẹ́ẹ̀dì yẹn á kúrò mẹ́ á lè rí ojú yín ìlà rẹ́ẹ̀dì kan ti cross ẹ kàn fọwọ́ tẹ̀ lójú fọwọ́ tẹ̀ kí ni yẹn yóò kúrò mẹ́. ìjẹ́ wàá rí mọ́ báyìí o. bẹ́ẹ̀ kí ni káwọn wáyé wò. kò jẹ́ sọ́mọ kankan lọ́dọ̀ mi. I don't blame you baba. ẹ ṣe púpọ̀ mo dúpẹ́. bàbá ẹ fọwọ́ bá fún yín lójú ẹ fọwọ́ bá fún yín lójú mọ́lẹ̀ báyìí kan báyìí pẹ́kí bẹ́ẹ̀ bá gbà kan lábàrá. ọlọ́run mo tẹ́ báyìí o. yóò wá padà. inú mi kò sí wàhálà bàbá yìí lè má sọ bẹ́ẹ̀ kí amójútó wa ẹ bá bùjẹ́ ti píjọ wọn tí a bá ẹ bá ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ wọn lọ kó tó ní kó lọ. ẹ máa sọ̀rọ̀ yín lọ. ẹ ṣeun o mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáyé níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi
ẹni bá ní àní délẹ̀ lérí Ọlọ́run á bá wa mú kúrò fún wa. Bó bá jẹ́ mi gan ni mo dúró pé àní délẹ̀ lérí Ọlọ́run á mú mi pamọ́. Kí n tó máa sọ ọ̀rọ̀ mo máa jí sọ bíi pé kí ẹ lè gbọ́ mi ò ní opportunity àti máa wá sórí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí tó fún mi ní oore ọ̀fẹ́ láti lè wá. Ìjàngbara yìí kì í ṣe ẹnìkan ló pè mí sí. Gbogbo ẹni tó bá dẹ̀ ń gbọ́ mi kì í ṣe èèyàn ló pè mí sí. Edo State tí mo wà láti láti ìgbà ayé bẹ́ndẹ̀ ibẹ̀ mo bẹ́ẹ̀ sí mi ò gbà pé mo lè wálẹ̀ Yorùbá mọ́ láéláé. Mo ní àmáṣàn síbẹ̀. Ṣùgbọ́n bàbá àpọ́sù Babalá ló wá bá mi fúnra rẹ̀ wípé iṣẹ́ tí òun àtàwọ́lọ́wọ́ ṣe kù tí wọ́n jẹ́ kó parí ẹ̀ kí n wá lọ sí ìlú òun pé níbẹ̀ náà ti máa gbé iṣẹ́ ìjáde. Iṣẹ́ wo lẹ ṣe kù? Ó sì darí mi wá. Ìgbà mo tó délé ni mo tó mọ nǹkan. Láti 2015 ni mo ti ń bátù láìsí ẹnikẹ́ni tó bá mi sọ tí màmá bájọba sọ̀rọ̀ pé eléyìí ò lè ṣeé ṣe àfi tí orílẹ̀-èdè bá lọ. Àwọn ọmọ tí mo bí gan tiẹ̀ ń bú mi pé kí ló kàn mí? Ṣebí kí n jẹ tèmi kí kú ni pé ọdún mélòó ló kù fún yín? Ṣùgbọ́n nígbà tí mo délé tí mo débi tí mo wà yìí ẹni tí èmi pẹ̀lú ẹ̀ kọ́kọ́ contract lórí Yorùbá Nation òun ni Koiki Media ó lè máa gbọ́ mi báyìí lájọ contract tàdẹ̀jọ́ ń sọ̀rọ̀ lórí ẹ̀. Along the line mo mọ àwọn kankan tá a ṣe tóun gan lè jẹ́rìí sí. Gbogbo ìgbà wọn yẹn kò sẹ́ni tí mo farahàn pé mo jẹ́ kankan. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lónìí mo ní oore ọ̀fẹ́ àti sọ̀rọ̀ sí gbogbo àgbáyé. Èmi ò bẹ̀rù ikú mọ́. Bí Ọlọ́run bá sọ pé ikú mi wà lọ́wọ́ ènìyàn, á rí mi pa. A jẹ́ pé iṣẹ́ tí mo fẹ́ ṣe fọ́lọ́run ti tán. Now, nípa ọ̀rọ̀ ẹgbẹ́ tí wọ́n dálẹ̀ tí ẹ dárúkọ ẹni tí ẹ dárúkọ yẹn má bínú mi o. Èmi ò mẹ́ni tó ń jà Tọ́lágbé o. Láyé mi tí ẹ rí mi dẹ̀ bá wọn sọ̀rọ̀ rí. Ọlọ́run lè jẹ́ lẹ́rìí mi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ pé wọ́n dá ẹgbẹ́ yẹn lẹ̀. Èmi ò sì ní ojú méjì. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run lóòótọ́ Ọlọ́run lò mí láti dá Yorùbá Leadership Forum sílẹ̀ pẹ̀lú ẹkùn mẹ́ran network security. Ìgbà tí mo sì dálẹ̀ tán. Bẹ́ẹ̀ni. Kókà wà bẹ́ẹ̀. Ìjọ náà la gbé rédíò lọ. Ìdí tí mo fi kẹ́gbẹ́ yẹn jọ ni pé mo rí pé gbogbo agitator tí wọ́n ń ṣe àwọn tó ń pariwo wọ́n kàn máa fi jẹun ni. Àwọn tó wà lókè òkun tán bá kówó ránṣẹ́ sí wọn lé wọ́n á fi gbọ́ tara wọn. Wọn ò ní fi ṣiṣẹ́ tán ṣe. Ìyẹn ló bí tí èmi Johnson àti Akọ́mọlédè almost 2 years la dá ẹgbẹ́ yẹn lẹ̀. Káwa ń sọ pé tọ̀ grassroots awareness. Along the line nínú ibi tá a ti ń ṣe yẹn ní àwọn Akọ́mọlédè náà ti fún wa ní machine méjì àti Johnson. Machine méjì yẹn fúnra wọn náà sọ fún mi kí n gbé ìkan fún ẹnìkan ní Jẹ́bà tó jẹ́ aṣojú wọn bẹ́ẹ̀. Mo dẹ̀ gbé fún walkie talkie 10 kí n kó fún. Then night goggle kí n kó fún 2. Drone 2 kí n kó fún ẹni yẹn 2 wà lọ́dọ̀ mi. Mo dẹ̀ mú night goggle kan lọ sí Kogi. Àwa la jọ ń ṣe papọ̀. Lóòótọ́ nígbà tí bàbá sọ̀rọ̀ wípé onítìrí ọmọ òun ní gbogbo wa la gbọ́ ngbà náà.
àti bàbá bá ti ní ọmọ òní torí èmi mo fẹ́ sọ fún gbogbo àgbáyé lénìí èmi àti bàbá ọmọ ilé kan ni wá mi ò lè dálẹ̀ bàbá mi torí fún kíni omi kan lájọ mu ẹ̀jẹ̀ kan la rẹ̀ ti jáde. Now nígbà tí ọ̀rọ̀ ń lọ èmi máa sọ àṣírí lénìí fúnra mi mo gbéra tí mo lọ bá bàbá ní Kútọ́nù tí mo sọ fún bàbá yìí pé Adéníran wọn lòun ní ò jẹ́ kí strọ́ngù yìí máa dáa bàbá wà ń bí lénìí ó lè jẹ́ lẹ́rìí mi. Mo débẹ̀ mo sọ fún bàbá mo ní Adéníran náà ní ó ń da strọ́ngù ìlú àti ìmásùn ẹ. Bàbá ní kò rí bẹ́ẹ̀ ọmọ dáadáa ni torí bàbá ní ẹ̀mí software láti jẹ́ kéèyàn irú àwa dẹ̀ ní àlẹ́mí yẹn tá a bá rí ẹ pé ó ń ṣe burúkú ojú ẹsẹ̀ I'm a soldier I can kill you anytime. Now mo dẹ̀ láti ṣàlàyé fún bàbá ṣẹ́ lọ́jọ́ yẹn ṣùgbọ́n ẹni tá a jọ lọ lọ́jọ́ náà mo ní ṣe ẹ̀gbọ́n báyìí o ó padà wá da Èkìtì rú bàbá mọ ẹni tí mò ń sọ yìí. Èmi dẹ̀ ń ṣe tèmi mi ò gbowó lọ́wọ́ ẹnìkankan tó bá ní oúnjẹ ni òun gbowó fún mi kó jáde màá fúnra mi mówó ara mi mo ti lo mọ́tò tó ti bàjẹ́ sórí ìrìn àjò yìí mi ò pariwo sẹ́nìkankan kó ṣe fún mi kò dẹ̀ síbi tí mo máa ń lọ màá gbé bàbá Èkìtì dání ọ̀pọ̀ mítìn láti pè tí òmeyọ̀ máa wà bẹ́ẹ̀ leadership from tá a dá lé yìí a lọ bá bàbá approve ẹ̀ ẹ̀rọ wa ní pé grassroots awareness yìí nípa orí ọ̀fẹ́ Ọlọ́run kò sí state tá à ní coordinator sí kò dẹ̀ sí state tá à ní chairman a ní olórí ológun ní state kọ̀ọ̀kan tí wọ́n dẹ̀ ń báṣẹ́ lọ tó jẹ́ ẹkùn mẹ́ran a register ẹ̀ torí kán má bàa yọ wá lẹ́nu ṣe registration ẹ̀ gbogbo ẹ̀ ni mo lọ fi hàn bàbá kò sí ìrìn àjò tí mò ń rìn tí mi ò fi tó bàbá létí mo á dẹ̀ tún pe CSI báyìí ni o máa sọ̀rọ̀ sí voice mail a ní kò burú bàbá mi èmi ò fi pé mo lè lóyè àti ìyàn bẹ́ẹ̀ yẹn kí n máa lọ bá bàbá ní Kútọ́nù kí n wéèsì owó mi lọ kí wá níṣe ni mo fẹ́ máa tún dalẹ̀ ẹ̀ nílé. wéèsì owó ẹ ò náwó ẹ wá má sọ pé o wéèsì ẹ. bàbá ṣeun jàre so ṣe àrígbà tí ẹ̀sùn yìí jáde lóòótọ́ ẹgbẹ́ tí mo dálẹ̀ Yorùbá leadership pro àtẹkùn mẹ́ran kò sí ẹnì kankan bẹ̀ tó lọ sí ẹgbẹ́ Atọ́lágbé o kò sí tó lọ sí ẹgbẹ́ Atọ́lágbé wọ́n lè gbọ́ rumors number one ẹgbẹ́ wa ó ti di pé ó papọ̀ àti kó àwọn èèyàn jọ fún grassroots kò síbi tí a kì í lọ nígbà tá a bẹ̀rẹ̀ ẹgbẹ́ yìí kí la lè ṣe tí grassroots á fi wáyé àwa wò ó lákòókò yẹn Bọ́lá kò ó wá Adéjàmíù ló mú Bọ́lá kò wá bá mi mo dẹ̀ introduce ẹ̀ sí àwọn Ayọ̀délé àti Akọ́mọlédè ìgbà tí àwọn introduce ẹ̀ sí ó ní ọ̀dà o flyer ó ya ẹ̀jẹ̀ bá rí flyer tí wọ́n ya àwé tó kúrò lórí oyè yìí sí tó fọ́ bojú òun ló draft ẹ̀ èmi mo ṣètò bọ́n ṣe tẹ̀ tí mo fún wọn ní printer mi ò gbowó lọ́wọ́ wọn mo dẹ̀ ń ṣe gbogbo nǹkan wọ̀nyí at the end of it ibi tí ọ̀rọ̀ ti wáyé mo máa sọ fún gbogbo àgbáyé lénìí ẹni tó wá bá wa nínú ìpàdé tó wá sọ wípé a fẹ́ ṣe rédíò tí wọ́n ṣe tì nígbà yẹn tí wọ́n bàjẹ́ nígbà yẹn Adéníran òun ni a padà wàá gbé dìde tá a fún ní Yorùbá Nation rédíò tá a fi customize rédíò sí wọ́n wá níta ní òṣè èmi mo mọ kókà ní láyé òun ò ní dá sí mọ́ pé wọ́n ti bà òun lórúkọ jẹ́ mo láti pẹ̀tì ẹ̀ ìwọ ọmọ mi nínú Olúwa ò gbúdọ̀ ṣe nǹkan yìí tí bá pa láṣẹ fún ẹ ò gbúdọ̀ ṣe ó dẹ̀ gbà ó dẹ̀ ní ó dáa àdíà tó wà ní pé òun ti sọ fún bàbá nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ pé a máa customize rédíò lórúkọ Yorùbá pé a dẹ̀ máa ta fún àwọn ènìyàn bí abárẹ́ni bá wa ṣe tán rí rédíò yẹn ṣe a lè fi ṣe grassroots awareness wọ́n dẹ̀ ní rédíò yẹn o shortwave rédíò ni pé wọ́n máa san 15,000 in 3 months $15,000 in 3 months báwo la ṣe rówó yìí
a lè gbéwèé síta wọn á ní ṣe la fẹ́ kówó jẹ ibi tá a ti bẹ̀ sí sọ̀rọ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èmi á méjì fún ilé ni àwọn tó bá ń ṣiṣẹ́ ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa agbọ́mọlédè Johnson Eli Títílayọ̀ àwọn ló kówó yẹn lẹ̀ pé ká fi ṣe wọn sọ pé àwọn fẹ́ gba èlé wọn ní tí wọ́n bá ṣe tí tẹlifíṣàn bá bẹ̀rẹ̀ iṣẹ́ owó á máa wọlé sàpò Yorùbá Nation èmi sọ fún ẹ wípé a ò dá rédíò ńlẹ̀ fúnra ara wa o a ò fi ilẹ̀ láti jẹ́ kó jẹ́ bísíǹsì ẹnìkan ṣùgbọ́n ẹ fún wa lówó tí owó bá jáde á dáwó yín padà wọ́n dẹ̀ customize rédíò yẹn adẹ̀gbẹ́dẹ́ immediately agbélọ́dọ̀ bàbá dẹ̀ ó lọ́ọ̀ṣì ẹ̀ by the grace of God nípa oore ọ̀fẹ́ Ọlọ́run rédíò yẹn ń ṣiṣẹ́ lẹ́nìí tí adẹ̀ ń gbọ́ eléyìí ó yẹ kí n sọ síta ó ní ìta ti ṣe sí Ìbàdàn báyìí tó jẹ́ pé wọ́n ń sọ̀rọ̀ nínú rédíò yẹn tí ò sẹ́nibọ́dì tó lè mọbi tó wà àṣìṣe yẹn lọ bẹ́ẹ̀ ni mò ń káàkiri máa from state to state ọ̀dọ̀ ọba sí ọ̀dọ̀ ọba tí mo bá wá débẹ̀ máa pe bàbá ẹ bá ọba yìí sọ̀rọ̀ bàbá bá wọn sọ̀rọ̀ máa pe Sunday Adéyẹmọ bí èrò pé tí mi ò bá lóyà sí wọn tí mò ń bẹ lẹ́yìn Onítìrí mi rò pé ó yẹ kí n tún máa pe bàbá. Number 2 nígbà tí bàbá ní ká ti gbé kí gbogbo wa gba Onítìrí mọ́ra ṣé ẹ mọ̀ pé anybody tí bàbá ti sọ lórí ìkíní you can fall to anybody. Ìgbà tí wọ́n wá sọ pé àwọn fẹ́ gba ilẹ̀ táwọn ti gba ìwé èmi wá béèrè lọ́wọ́ wọn torí mi ò mọ Onítìrí ẹ̀wọ̀n pe ẹnìkan ní Ayọ̀ Brown òun ló ń bá mi sọ̀rọ̀ mo wá ní Ayọ̀ Brown nǹkan tẹ́ ẹlẹ́gbà yẹn ẹ fún èmi ní lẹ́tà ẹ̀ tí wọ́n sign láti United Nations bí a justice of peace ní country tá a wà yìí I'm a justice of peace since 2010 mo ní ẹ fún mi tẹ́ ẹ bá fún mi màá lè kọ lẹ́tà mọ́ èmi gan lọ gbé bá bàbá pé ẹ wo lẹ́tà tá a rí tí òótọ́ ni ibi tán ti bẹ̀rẹ̀ sí bú mi nìyẹn o tán ti lé mi olè láì gba kọ́bọ̀ lọ́wọ́ wọn tán ti bẹ̀rẹ̀ sí scanáìsì orúkọ mi ìdáhùn irú eléyìí tó ṣẹlẹ̀ báyìí àwọn ọmọ ti ní kí n má dáhùn wọn ní ṣùgbọ́n kí n jókòó sílé mi kí n má dá sí wọn mọ́ wọn láwọn ti sọ fún mi tẹ́lẹ̀ kí n má dá sí ọ̀rọ̀ yìí kí n fi wọ́n lẹ̀ pé because of name ṣùgbọ́n ẹni tó rán mi níṣẹ́ torí ìdí ni wípé Awólọ́wọ̀ àti bàbá Àpọ́sù Babalá lọ́lọ́run fún rán níṣẹ́ yìí tí a bá dẹ̀ fi spiritually kúrò ń bẹ̀ ó ṣòro àwọn pastors tí mo máa ń lọ bá wọ́n ní àwọn blogger yìí wọ́n á máa bú wọn pé olè làwọn 419 ni wọ́n tó ṣé bẹ́ẹ̀ ni mo fẹ́ káwọn wá sí I'm trying to go underground láti make sure ṣe bí young tàtẹ́ àpariwo lẹ́nìí ọ̀dọ̀ mi bí ni mo ti kó o jọ ìwé tí wọ́n fọ́ọ̀mù tí wọ́n lò pàápàá èmi mo fowó ara mi ṣe so àmọ́ náwó ara mi sí struggle yìí ni ṣùgbọ́n ìgbà tẹ́mi wá gbọ́ kánà sọ wípé mo dá ẹgbẹ́ kan lẹ̀ ẹgbẹ́ yẹn lọ sínú ẹgbẹ́ mi ó ṣeé ṣe o tí mi ò mọ̀ o kán rí ọmọ ẹgbẹ́ tó lọ́jọ́ ẹ̀jẹ̀ mọ̀ pé oníkálukú ń lọ sí gúrùpù mi tẹ́mi ò mọ̀ ṣùgbọ́n nínú ẹgbẹ́ wa àwa ò sọ̀rọ̀ lórí pé àwọn kan dẹ̀ mú YSDM tí YSDM tó bá nídìí wa they will call us ṣùgbọ́n iṣẹ́ tá à ń ṣe grassroots lè mi ṣiṣẹ́ fún mo dẹ̀ ń rìn káàkiri lẹ́ni ìbáyìí mo ti lọ àwọn ibì kan mo dẹ̀ decide pé mi ò ní ṣe kankan mọ́ ọtí tẹ́ bá yanjú ọ̀rọ̀ yìí then ẹni tó dẹ̀ gbé ọ̀rọ̀ yìí kó lọ sórí media kó dẹ̀ gbé wálẹ̀ ìyẹn ló lè mú kí n tẹ̀síwájú láti máa bàjẹ́ lọ torí pé orúkọ tó bá ti bàjẹ́ ó ṣòro rí pia etí tó bá gbà lọ kì í gbà bọ̀ so ìnípa ohun tí wọ́n sọ pátá kò sí eléyìí tí mo mọ̀ nípa ẹ̀ lóòótọ́ èmi ni president home and abroad fún Yorùbá leadership forum wọ́n dẹ̀ bẹ̀ mí ní kí n tó ṣe mo dẹ̀ gbà láti máa ṣiṣẹ́ yẹn bí ẹrú so ẹ lè wádìí mi lọ́wọ́ òmèyọ̀ bóyá ó ní ìpàdé kan tí wọ́n ṣe tí mi ò kì í pè síbẹ̀ ẹ béèrè lọ́wọ́ bàbá Èkìtì ẹ wádìí mi dáadáa tí mi ò rí kankan ká ṣe ìwádìí òtítọ́ kò sí nǹkan tí mo mọ̀ nípa ẹgbẹ́
sẹ́fẹ̀rì mi kíní kan tán náà dálẹ̀ mi ò ń tọ́jú bọlé kiri mi ò ní plan ìjẹ́jú ló jẹ́ kí n dá ẹ̀yin bàbá lóhùn bàbá ò dẹ̀ lè sọ fún mi pé kí n wá kí ni mi ò lọ torí ọmọ òkè gbọ́n ju bàbá ẹ̀ lọ so ibi bó bá ní ìbéèrè tó fẹ́ béèrè gbogbo ọmọ àgbáyé kò síjọ́ tí mo lòdì sí ìlànà bàbá o gbó ni mo máa ń gbọ́ o ẹ ṣé. ẹ ṣé àdúpẹ́ ẹ ṣé bàbá ohun tí ẹ gbé dání ti ṣe ọ̀rọ̀ Jésù Kristi Olúwa wa ó ní má ṣe jẹ́ kí oòrùn kí ó wọ̀ bá ìbínú ní síni òun náà la ṣe jò àti gbọ́ tẹnu yín àmọ́ màá fẹ́ jẹ́ kí bàbá wa Bánjí Akíntóyè kí wọ́n bá wa sọ díẹ̀ nínú àwọn tẹ́ sọ yìí ṣé lóòótọ́ òun ni ṣé lóòótọ́ tí ẹ bá ṣe nǹkan ẹ ń pe bàbá ẹ ń polóyè sí i ṣé lóòótọ́ ni bàbá gbàgbọ́ nínú yín pé ń tẹ́ ń ṣe ẹ ń ṣe fún ìfẹ́ tẹ́ ní sábà Bánjí Akíntóyè àbí ó ní nǹkan àwa gbọ́ látẹ̀yìn ni òun ṣe nígbà bàbá kan bá wa dùn torí pé tí bàbá mọ̀ bóyá tá a fẹ́ sọ̀rọ̀ ó ṣe kí wọ́n mọ̀ wá torí a wò pé ẹ jẹ́ ká lọ sọ̀rọ̀ yìí nínú ilé ṣùgbọ́n àkàrà rèé ó ti yé pẹ̀ dandan sì ni kí a fọwọ́ méjì ká fi gbọ́n nù a mú kan dání a fọwọ́ kan máa gbọ́n òun lọ̀rọ̀ yìí ibi tọ́rọ̀ Yorùbá sì dé dúró lónìí ó yẹ kí a máa wẹ àwẹ̀ mọ́ nítorí àwọn ọmọ wa tí wọ́n ń bẹ lẹ́yìn tá a padà wá bá tí a bá wá sọ̀rọ̀ sí ara ẹni tá a ṣe àfọ̀mọ́ ẹ̀ tá a sì ṣe ìdáríjìn ó máa ń jára rìn ó sì máa ń da ogun lẹ̀ síran Yorùbá ni àwọn olórí wa àsìfẹ́kírú ẹ̀ kò ṣẹlẹ̀ màá fẹ́ kí bàbá wa Bánjí Akíntóyè kí wọ́n jọ pẹ̀lú tí bàbá sọ yìí wọ́n kàn bá wa fèsì sí láàrin ìṣẹ́jú díẹ̀ péré ẹ ṣe gẹ̀rẹ́ bàbá Bánjí Akíntóyè tá a máa bẹ́ẹ̀ pẹ̀lú. lè mọ nítorí májì àdẹ̀lẹ̀ kóra jọ ká rò pé a gbọ́n títí tí ká má make mistake kan. What I need to say, what I ought to say is clear. I know Bàbá wa Prophet Gegeoju as a loyal man and a loyal supporter of whatever I want to do. Bàkan kó ẹgbẹ́ wọn jọ tán ná rédíò tá a try títí ń jọ yẹn tí ò ṣeé ṣe tàdé nínú ò bá wa ṣe dáadáa mi ò mọ bí wọ́n dẹ̀ fẹ́ bà orúkọ ọmọ tán ń pè ní kí lorúkọ kókà wọ́n fẹ́ bàjẹ́ bọ́ in program after program ni mo ti ń sọ pé èmi ò lè borúkọ ọmọ Yorùbá kankan jẹ́ o mi ò rí nǹkan tó ọmọ yẹn ṣe tó jẹ́ pé ó lè ẹ fẹ́ kémi pé ló lè rárá o èmi ò lè pé ló lè o the boy is eternally grateful to me for my son so gbogbo nǹkan tí àwa ń ṣe láti gbà yẹn tí bàbá wa Gegeoju tó dá gúrùpù sílẹ̀ bó ṣe ń dá sílẹ̀ ló ń sọ fèmí bó bá ní ìdí tó kó wọn wá bá mi á kó wọn wá bá mi mi ò lẹ́nu bí oṣù kan síbi lẹ́nu bí ọ̀sẹ̀ bíi mẹ́ta síbi mo fún bàbá wa Gegeoju ní assignment kan àwọn èèyàn ló wá advice mi pé àwọn ọba kan ló wá advice mi wípé kì í ṣe gbogbo ọba ló oppose nǹkan tá à ń ṣe pé a need láti ránṣẹ́ lọ máa bá wọn ní ààfin wọn ní kọ̀ọ̀kan àwọn kan ti already sọ fèmí wípé àwọn ready láti jáde gan láti make a noise pé àwọn ọ̀rọ̀ Nàìjíríà àti Yorùbá ò bára wọn kan jẹ́ kí Yorùbá máa lọ and so on wọ́n ready they are ready but a fẹ́ wá mọ́ra wọn and there is a young pastor Leye Paul Leye who is also working on the Obas and so on groups ló ń wá máa ń pè jẹ group of Ekiti Obas group of Ondo State Obas that is to go to the Obas in their palace one Oba in his palace and talk to him and say that Baba Akíntóyè will be ready to talk with you now. Kódà pè mí kí n dẹ̀ bá bá yẹn sọ̀rọ̀ and so on. And it has produced wonderful results. Those are the kinds of things Sam kó jọ. So, but there is this whole something wípé
àwọn gúrùpù bàbá Gegeoju wọ́n sọ pé àwọn nǹkan tí iṣẹ́ tí YSDM ṣe organize làwọn náà máa ṣe organize làwọn á wá supersede YSDM and so on. Gbogbo a lot of people have been saying that, but my character is to trust people. I trust Baba Gegeoju, Prophet Gegeoju very much. So me pay any attention. I was a pàdé kan bí kan lára àwọn leaders from America pè mí sẹ́yìn. Pé nǹkan báyìí náà wà ní àwọn group Baba Gegeoju ṣe and so on. Èmi àti òǹjọ́kọ̀ à ń jẹun mo fọgbọ́n wádìí. I didn't see that he understood what I was talking about. Kò dàbí pé wọ́n tiẹ̀ mọ irú nǹkan wọ̀nyẹn. There is, however, there is no doubt about that. There is, however, in their group, some people don't believe what they are trying to do is to create another body, supersede YSDM, and so on. There are people like that there. There is no question at all. But does Baba Gegeoju know the profundity of what they are doing? I doubt it. I don't think anybody can know how to lie as much as, because motive is well buried. Motive, he doesn't seem to understand. But it is good that this whole thing has come out, because I want to shake it, now they will stop. And leader a group to Baba Gegeoju will now come like every other organization. Ilana is the largest organization in this whole struggle. Ilana has remained the largest. It is in every country. And yet, Ilana is in YSDM. So, because any organization to mass large enough, I won't work too large, like one YSDM. So, Baba Gegeoju continue mass on when these young men in the next week or so, somebody structure or somebody vamp YSDM, to be the big, powerful body that they mean it to be, I will want your group, I will expect your group to be one of the most active in it. That's all. I need, why do we need a central struggle body? Alagbawa Brigadier Ganeraji, who is a very, very senior military man, Brigadier General, he's a Major General, Brigadier General. Also on the meeting, Baba Gegeoju náà wà ńbẹ̀. Lọ́dọ̀ mi ní Kotonu. Only no known country or people or nation or body in all of history is known to have gone into a war with different bodies. Láàrin ara wọn. When they win, they cannot win. It's not possible. And that is the truth. If the Yoruba nation is to win this war, we can have many organizations, it doesn't matter. But we must have a body like YSDM that is coordinating the activity, that can speak confidently for them. Tabani, we will be in a very bad mess. Mo sọ kínní kan láàárọ̀ fún àwọn kan wípé àwa Yorùbá lè make a mistake ká underestimate ìwé àwọn Fúlàní o. Fúlàní ẹgẹẹgẹ kankan ọ̀tọ̀ ni o, ṣùgbọ́n after Buhari's administration Fúlàní ò ṣe ẹgẹẹgẹ mọ́ o. Buhari stole trillions of dollars for the Fulani struggle, because he was appointed leader of the Fulani struggle to conquer Nigeria in 2011 in a town called Gori in Burkina Faso. The non-leadership leaders in Fulani from all over West Africa. So as of the time, leaders who are Tinubu president one,
he was already the leader of the Fulani struggle for the conquest of Nigeria. Yes. He was. And he used his position as president to advance that cause tremendously. He has built up a war chest of enormous proportion, bigger than Nigeria itself has. So, ẹ má jẹ́ ká undermine wọn, ẹ má jẹ́ ká underestimate wọn. Because our leaders want to learn government. Only if we want 10 trillion naira today, we will get it before the end of the day. Secondly, Buhari has used his influence in international on the international arena to buy weapons for the Fulani struggle. They have arsenals scattered all over West Africa. Some of the locations are known to people like me from my academic background. Thirdly, they have succeeded in indoctrinating I repeat, all the 24 million Fulani alive in West Africa and Central Africa. With the doctrine, we pay Ọlọ́run ti fún àwọn Fulani ní Nàìjíríà, àwọn dẹ̀ ní mandate Ọlọ́run pé káwọn lọ conquer. Tó bá dẹ̀ ní nation ní Nàìjíríà tó bá resist stubbornly can exterminate here and take over Nigeria. And fourthly, they already have hideout locations, hideout settlements everywhere in the South and Middle Belt, including Yoruba land. There are some areas of Yoruba land where the Fulani are the lords now. In Kogi State, there is a stretch of land below the Niger. There is a stretch of land below the Niger. You will go up the hills, the Agbaja Plateau. Then you descend. Between that, Yoruba to Wambelko. Is now a country of their own. So already they are poised to attack us and attack us devastatingly. But I want to try to get ready. Bàbá Gegeoju dẹ̀ mọ̀ nǹkan tí mo sọ. Tí a bá ṣètò wọn yẹn tán, what will have political angles of the struggle? The diplomacy, the meetings, the rallies, the something. But we will have another body that is responsible for defending our land. And the two of them will work hand in hand. That's the situation, the structure and revamping. Tí àwọn ọmọ wọ̀nyẹn sọ ni mò ń sọ wọ̀nyí. Wọ́n ní kí n collect sí àwọn a few very rich Yoruba people. The richest black man in the world is a Yoruba man. Ẹni tí mo dẹ̀ mọ̀ lọ́mọdé ni, gbà tí bàbá yẹn ṣe professor wa. Òun nìkan lè fún wa lówó tá a máa fi win tá àti ẹni nídìí láti máa bẹ̀bẹ̀ owó káàkiri. So there are a few people like that. There is another person in Houston, Texas, another person in Pittsburgh, and so on. And another person in London. And about 3 or 4 people like that in Nigeria. One can collect us when we should draft a letter in. Mo fẹ́ sọ ara nǹkan tó wà nínú lẹ́tà yẹn. Mo ní lóòótọ́ ló jẹ́ pé till now ready láti help with struggle yìí. Because unity in our ranks. Orderliness. But now, with all
organizations working within it. And there is a body, another body, that will be handling the defense of the land, and it will be working, impressed by it. They're impressed by that section of my letter. So, Bani, a central fighting